Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. على النبي بولي الله ذل وتديه أبي بفو علوم فما كتاج العدم وهو مصدرنا علوم كوكي أفاق كتاج العدم كما كتاج العدم وهو مصدرنا كذاك شيخ كمال الدين ذل ملدي والشيخ شين لدين الله جامعنا والشيخ زين لدين الله جامعنا كذاك جميع الشيوخ الدين بلا عدد أو بونو لين كوكا وانا ألم باكي بوان عبد الله فإن الله يرحمه الله ما تاك عليه أبي كيف أبوا بل بواجيك بيتوني ووالد ابجاء المصطفى المهدي الا هو بعد تجيبوا بي ابي دبر الا ما ولا وما في سوره سينا امين الا ما بالي جه امين الا ما فنوا لي امين الا ما دانوا لي امين الا جك شيش اولون امين Bẹ́ẹ̀ni lẹ́kẹ́ wọn ṣáájú wa lẹ́jìnbó. Bàbá Hassan Adélọ́dún wọ́n bẹ níjòbó ọlọ́mọba pẹ̀lú yín. Àmì. Bàbá wa Ali Hassan àwọn náà bẹ níjòbó ọlọ́mọba padà lẹ́yìn. Àmì. Bàbá wa ọba Kátàǹtì Ajíkòbí. Ọlọ́mọ dábòrò bòyí. Amina. Àti gbogbo àwọn èèyàn dáadáa tá a ti pè tí wọ́n ti lọ rùn. Ọlọ́mọba ṣe dáadáa fún wọn. Amina. Ọ̀rọ̀ wọn ò ní pọ̀. Bàbá Abádúgbò Adígòbí. Gbogbo àwọn tọ́lọ́hún fi sì gẹ́yìn. Ọlọ́mọ jà wọn gbà mọ yín lọ́wọ́. Amí. Adúgbọ́lọ́dọ̀ Ọlọ́run bàdúgbò wa. Ọlọ́run ní orí bá a ti fẹ́ lásìkò yìí. Alhamdulillah. Irú ìjòkó yìí ò ti sí láyé tẹ́lẹ̀ nínú ilé ni. Ẹ dé ọlọ́run sì mú dé. Lóò lálẹ́ ayé mọ́tò lẹ́mú yá ọmọ ìlànà ṣubú lọ. Àmọ́ bá ló kúrò wí. Lẹ́kẹ́ náà dá àfọ̀nà náà bá ọ̀lẹ́ àpè wá náà. Ẹlẹ́kùn ẹ̀ wí bẹ́ẹ̀. Lẹ́kẹ́ náà dá àfọ̀nà. Bàbá Abálùkọ Adígòbí tó ní àwọn ọjà àdùnnú tọ́lọ́run dá fún yín àwọn ọlẹ́rí tá a jókòó tí wọ̀nyí. Bí lè bá fẹ́ dá àwọn Adígòbí wọ̀nyí àwọn ọmọ wọ̀nyí ń lọ bá wọn nù. Wọ́n kalẹ̀kùn wọn Adé Anídì nǹkan báyìí fẹ́ ní báyìí àwọn náà sì ní tọ̀ ńlẹ́ẹ̀nì. Àwọn ọjà àdùnnú tọ́lọ́run dá fún yín ní bàbá Abálùkọ Adígòbí tó ní. Ọlọ́mọ paná ọjà náà. Lọ́wọ́ lọ́la àyè mọ́tò lọ́mọ yá àmọ́ lọ́la ṣubú lọ. Bàbá Abálùkọ Adígòbí tó ní ayé tọ́lá ń gbé yín sí yìí ń dùn lọ báyìí wọ́n fi ìbàdàn jẹ́ parí ẹ̀ ọlọ́mọ. Lọ́wọ́ lọ́la àyè mọ́tò lọ́mọ yá àmọ́ lọ́la
subolo kada ko pente sara nu le wa ni to wa ti be ni daada tolorun ba sin gbo wa ni ilu ni ko ni fun eyin na la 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 immatu la mo ya amal lana subolo ajet mo bi a fe dupe ni a ti be sadu afa mo ta la ga na aba funa na aba le akwana baba wa said ali awon ni baba ba so re won ori ti e wa dupe allah baba wa ali olohun si ti da yin lare wallahi olohun ti da yin lare be ba we ipe omo mi ni olohun da yin lare be ni baba wa san adilodun ara fun ni mufti lo dey baba wa mufti lo dey allah Sheikh Sulaiman Faruk Onikijipa and Mufty. Yes. Your sorrow. Your sorrow.
Baba wa Mufti ni won ni na te na gbo roke. Are minister na te, minister won pass go. Ama go pe ti be bi e ba te won mejeje. Be ba ti ke ti na o si ma wo. Mufti wa ni oju bu Olorun majo. Amen. Amen. Ele lu bu Olorun oju da duro ka mo ta na mi. Amen. Ibi te lo te ba ti ka mo Olorun oju je du. Amen. Olorun wa la bi ti toro e lo te bu bi Olorun se be du ni. Amen. بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك ونهى إن شانئك هو الأبتر آمين أجري منستاوى منستاوى نمبوي منستاوى نمبوي إن باتورا كمباري يقول لي أبويني أجو بيثن أواما رسوبيني أجري بوي You are welcome, Minister. Former Minister, you are welcome. Hello. I don't think I'm going to see what you're going to do. I'm going to be long to be. What are you going to do? I'm going to be. I'm going to be. Lọ́pẹ́ àwọn aṣáájú wa ní àwọn aṣáájú wa ní Sáàdì Adélọ́dún Adégbègbè wọn bẹ́ẹ̀ jòkólẹ̀ èmi sì jẹ́ Buhari Musa Adélọ́dún Adélọ́dún ọ̀hún lọ kan. Bọ́dà wa ọba Nẹ́gẹ̀rì Akàwà Sáàdì Ali àwọn ni Táyé Adélọ́dún àwọn ajògbò yìí. Ẹ̀ ní jẹ́ kí ọ̀rọ̀ mi ọ̀ pọ̀ Afáyàyà. Bí mínísítà bá ti dókòó tá jẹ́ ń sọ ọ̀kan méjì pé ká wá bọ́ síbi owó. Bàbá Abálúwa dúró fi wọ́n bá dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. Ẹ̀rí ga mínísítà lọ́wọ́ ọ̀tún yín wàlí ìyọ̀ ọlọ́run lọ́wọ́ àlàáfíà yín. Àníyàn ẹ máa da àníyàn ní báwo bàbá wa Mufti ọ̀rọ̀ wọ̀ nípọ̀. Rárá. Wọ́n ní sẹ́nu náà sì dẹ̀rù máa hàn kọ́ ìlú. Yábùnà Musa, yábùn Buhari àgbà ilé. Yábùnà Musa. Ẹ lọ kí wọn lẹ́ẹ̀kan sí. Wọ́n ní sẹ́nu náà sì dẹ̀rù máa ń kọ iná. Mo kí ọ̀rẹ́ mi tí n bá fẹ́ wọlé Onikijipa nídìí kí n kalẹ̀ mọ́. Nígbà ẹ̀yọ́ ọmọ ṣé Sulaiman Faruk Onikijipa ẹ bí wá ìṣúná rẹ. Yábùnà Musa, yábùnà Buhari àgbà. Sàpẹ́lẹ́ Mufti ọlọ́wọ́ pọ̀n yín náà ni. Amina. Ọlọ́wọ́ pọ̀n yín ni. Ìlà Sulaiman. Ìzìkọ́ lálẹ́ ìlà Hulahu. Kúnfìlì bàrí yàtì fàhàdúdíà ànílì fanẹ́bí. Kúnfìlì bàrí yàtì fàhàdúdíà ànílì fanẹ́bí. Sulaiman náà náà ní bẹ̀rẹ̀ àríwá yìí inú wa ti dùn ádìgò mi lónìí. Bàbá Mufti. Àsekéyìn òsì rere. Dáadáa bàbá wa Faruk fi hayati yi bẹ̀dí Allahu ta'ala anihu. Dáadáa bàbá wo la ń jẹ yìí o. Ọlọ́wọ̀n wa ẹ̀rí ọ̀dà kalukulari bàbá mi Musa Adélọ́dún. Dáadáa èlèmí la ń jẹ yìí. Bàbá mi ọgbà àfà ni bàbá mi máa lọ̀wọ́n náà aṣọ tó kalẹ̀ fún. Yóò sì dé lọ́dún kújẹ́ mẹ́rin. Àfà alágbò àsọ̀tẹ́ wọ̀lọ́ yìí dìbò. Ẹ bá bẹ̀ lọ́wọ́n àfà. Àfà kìíní ọdún kìíní náà bí àfà káwọn ọmọdé jìyàn gbogbo ẹ̀rọ náà gbà. Ẹ bá ń sọ̀rọ̀ sàràkí nínú àwọn ilé kọ̀ọ̀kan sàràkí ilé ìtura ni.
abanke ma fa wala ti ko biya wala ko do o ti e mi o te ko ya bina musa ya And you want to saw one upon it, I want to be one in jail. That good name, oh, or selling one of them. Along in Bob, said anybody with me, Manorodia, or Rufia, Roman Rufia, Mudia, or a nobby, Boba Pirarega, as it jumbo. But for you, Tony, Boba Tayaka, I think, or send you to that way, I want to see your book. As you and me, then Rupio, Tina, just get that. I'm asking to the cruise. You are about 100,000 for 85 million. I'm about to run out. Oh, who there? Who there? I don't know. We can't be winning. In the head of a Baba, but it could be too. I don't see you. Can be too. Baba, look with you. Oh, respect you. Baba, look. I'm going to go to the money thing. Hey, money. I don't know. What are those again? I don't know. Can you go see that? Yeah, yeah. Ki wo yo kaka ma lo inna allah da puta ki bodawa alaji amdani ile lodo ona wa ba dua yi insha allah ba ba ti wo bere to jogo ti a sin wo bere mu da irbi kaka na ni aki yi gugo ona ba si rada fun yi o amina afaya ya inna allah baba mufti Satara wala fi dunya wala akhirah.
satara awalona awabu wana la singal kiyama asanu rengal kiyama unira rengal kiyama sobotin belo wole wakoni awaga fon to ba wono wale pi obo dale o ba wono wale pi odo kudaka ti wono de nche motoroje awono na ma pe e ta ba pi fo wa mu te spa ko ma dugo bi olon ko mi o samana mi o فانظر عمر ايوا سيدنا عمر انه راى رجلا سيدنا عمر ابو حسن علي سيدنا عمر اوري اوكوري كان من اهل ذمتي ابا تو رغوري نا وين لبوني يسال على ابوا بالناس ابو داوي هو ني كاكاتي ماشي yo le nona gugu awon to ri se yo ma pale ko won era ko sa nu era ko fo meni tin waje era ko eh ni aso tin wo bi ti ma toro kin o wa wa sheikhun kabira o fi da rawi agbalagba ni fa qala lahu umar ah umar wa so fun akasina min kal juziyata ma dam tashaba Islam to do idajo awa muslimi gogo langa an ko we ri lowo re titi di gba to be ni wi titi di bo ti dan sunna da ya ana kaliya ah umar wa ni sunna sunna to ya ana kaliya amalo ni apawoti awa ra olari ara ala ko abo dale awa abo dale baba dada ara mo je mi yo o ti gbo amalagbara olohun gugu emi yi o ni ra won lafia ola ya to bi ola ba to bi baba dada ni won baba dada na fa amara umar bi ayajri ala qutu gbogbo yi tẹ́lẹ̀ bí bá a ṣe ń gba owó sí bẹ́tìlì máàlì tọ́jọ́ ti mùsùlùmí bàbá yìí ẹ máa fún lóúnjẹ gbogbo tí ó jẹ títí yóò fi kúrò láyé ẹ máa fún. mímọ kìlà nínú nǹkan tí wọn tí wọn sọ kí n tó ṣàdúrà. ẹlẹ́bi rọ̀lá ìbúlá. bàbá wa mufti tó ṣe déédé àsìkò rẹ̀ bàbá wa mufti tó bá àsìkò tiẹ̀ mú. La ilaha illallah. Mufti ti bala yẹn ni yẹn kun. Amin. Mufti ti yi e n wo ko wọn ma pe o di 40 years to de bẹ. O ti to di 50. Wọ́n lọ́wọ́ ti tó nù. Alahumma amin. Ali biru. Dáadáa tẹ̀ n bá ń ṣe. La yóò la. Dada ni gbe wazambo ase oro ni gbe ase dada so mo tinu lagun to ele won sey 62000 and you fit 40 you go baba give you alimanu zeno mazido indana fakoti aba ali wale mo ti so fun nígbà tá a lọ kí tójú ìmọ̀ ní nígbà bá tí ọdún ọlọ́run bá ti ní pàdé rẹ tọ́lọ́ mú ọ fún mi tí mo pàdé ẹ tọ́lá yìí sábà pàdé ní nígbà bíbí tí nǹkan kan ló wà dúà ọ́ndírẹ́dì ni mo ti débi kí n máa gba ọ́ndírẹ́dì wà dúà lọ́wọ́ rẹ̀. ẹ fi gbogbo ti mo fi à ọ̀rẹ́ ti débi kí n gbalaga kọ́ wa gbẹ́jọ́ kò wá lókun owó òkúta. Bẹ́ẹ̀ni Sulaiman méjì ló rí ọ̀sán owó bàbá Mufti. Ní sùúrù owó tí wọ́n lọ fọ́jú ọ̀rọ̀ tí ọ̀dà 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 ẹ̀rù yóò sì bọ̀ ọ̀dà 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 tó kú àwọn tó bí ọmọ sí wa dàbí ọwà tí ẹ̀tọ́ máa fi àdúrà fún ọ̀dà sí wa àtàrí ìlú. Bùkà sí wa kọ̀ bàbá ti gbé lọ ọgbà àwọn akẹ́lẹ́ gidi gàǹgò ní ilé ìlú ọ̀ṣun náà àmọ́ ní àgbọ̀ ọlọ́gbẹ́lẹ́gbẹ́lẹ́ bàbá mo fi ìpàdé àwọn ọjọ́ ìrìn ọgbà.
I'm supposed to be this up. When you go, I don't want to do that one. Allah,
ele o malorin temeri to lawo ipo bi man ni se dia usa ara je ba ni bi je ko baba so do baba la ba lo ni ja ku baba baba la bu ja ali ni man ba baba ti bu ba ta baba la do baba ali ni ka ya ni adawa ka ba la ni ko ma mo du ba unbe ba ni abu ki ba ra ku ba sa do apo ma ni ori mo do ki se ma se o ba la ra ton je o ba do ko do ra si la ko ni a to o ni tan de ami Oh, that I am not my young woman, was a fool. That the news was it. I will be another month. Oh, my God, I mean, look out, I know about what you mean. I mean, look out, I had you are under, long I did you. I mean, Doctor, I have a hat, Baba, I did for me, over in Moki, What are our borrowers? Our Sheikh Buhari Musa. About to see that the family is not a jade. I want to go back there. I mean, who would you want to do that? Papa, I want to do that now. Look at that. I want to come out and fully look up. I just came up with this today. Today, you know, I did all that. Last time, I was with you on 2 years back. It was a long man. You are not ready. I want to learn. Today, no one can sing like me. Allah is very good. Oh my God, I say football. I mean, I got that much. You talk about football, na. You know, let your myself know long to finish. I think the end of power. Let your own, my own, you can eat out of that. We are not Muhammad. Or that never let him my city fair. If it is a king, Kagare, Kayosaka, Kagare, and Kasuja, the council to the game, if you believe it. Wale tore hanyo so amali olubi anani mere ama so pe mata saatu ya rasulullah ni so olubi anki ama fe ni wa qala rasul ana do ambi ana so amali pe a adani tala no ti ana de ni fe wo be ro wo mo do bi anki ama ro ana mi ma bo si ro to o ro Only one of my people who live in the world is empowered. What if I don't go down now? I don't get a camera. Wakola, ma, Judah, Mingazi, Solati, Alati, Ami, Wala, Solapati. Only listen back at them. Oh, listen back at the door, to the double woman, looking for. Then we'll run. You are down to the ground, why don't you like him? I become a little bit. You told him about what you do, and then you are what you want. You know what you do at the end of the day. And I think you are must be fair. She's a little bit of a fair.
kaade so kan ko si ta nfe ta le ni agbara wa yan yodo kan be ta ba ti lo loto to agbara o ni si ma a do le so ven ara wa un ta pura wa jo ni ti fe ta si se to da fun mi ta si to da pa du ko ta si to da fun mi le ori o ma to ori ori o ma wo to ra won ni olorun ma na ri to da to da to da to da to da ẹwà wo ajúkò gbogbo àdúgbò wa ibi ìdẹ̀wò tọ́nù ti yọ fún wa ní lánàlánàlánà bẹ́ẹ̀ ọgbọ̀nà ọlọ́run òsìjọ́ tán nínú ọlọ́run kanáà tó ní mínísítà yìí náà ní ìsìnkú ọ sí ọlọ́run ní ọ̀dà òní táyà ọdún náà bó nǹkan míì lára mínísítà bó sì náà bó nǹkan míì lára gbogbo àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bàbá wa ọlọ́run bá lọ ní adúgbò bàbá wa lọ́lọ́ àìdíyì ní lọ́yà wọn máa ń pọ̀pọ̀ pọ̀pọ̀ lọ́wọ́ àmì àbúrò kéèsì tí wọ́n ṣe fún bí yọ́bẹ̀ tó tẹ́tí ẹ̀gbá lóyún tó bẹ́ẹ̀ ọ́ta àkọjá ọdún mẹ́wàá ní kí òbíbi sáàmù ọwá ibi ìfọwọ́ta sí lè kà èyí ọdún tẹ́rù náà fi gbèrè lọ́dọ̀ ọlọ́run gbogbo ọjà náà lọ́wọ́ tàbí Aji wa Aji Kobi, ọ̀rọ̀ ọ̀dọ̀ọ̀dọ̀ àti ọ̀rọ̀ ọ̀dọ̀ọ̀dọ̀ àti ọ̀rọ̀ ọ̀dọ̀ọ̀dọ̀ àti ọ̀rọ̀ ọ̀dọ̀ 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 àti Wàrísìkì tọ́jú ìpínlẹ̀ àlàálì máa lì pàkẹ́sì ni ó ní bá nínú àbúrò ìbálẹ̀ tí ọwọ́ kó balẹ̀ ọ̀la èrè yà ẹ̀nà ní ìjàmbá ẹ̀rẹ̀ apá. Àlàlà ilé àwọn ìmọ̀ ọ̀rọ̀ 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 ọ̀